Okay. Kéèyàn wá pé àtúnkàárọ̀ sí orí ìkànnì wa tí à ń pè ní Koikimedia. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ ní orí ìkànnì yìí, gbogbo ìgbà là ń pariwo nípa insecurity tó wà nínú Southwest àti pé kí ni àwọn governors wa tí wọ́n ṣe sí ọ̀rọ̀ insecurity. The situation is becoming quite alarming, and the situation is also becoming frustrating, especially as many of our people are now in danger. Àwọn ń béèrè lọ́wọ́ àwọn governors wa, what are they doing to the insecurity tí ó ń play out nínú Southwest presently? What are the governors doing and what are their plans as many of our people continue to live in fear and many of our people continue to ask questions? Àwọn tó wà nílé ẹ̀mí wọn ti kó sókè báyìí torí ọ̀pọ̀lọpọ̀ news tá ń gbọ́ lọ́tùn lósì nípa the insecurity of the Southwest. Àwa tún ń bi àwọn governors wa lẹ́ẹ̀kan sí kí ni plans wọn láti fi protect aráàlú, láti fi protect gbogbo ọmọ Yorùbá tó ń gbé ní inú Southwest, láti Kwara lọ sí Kogi wá sí Ondo State, lọ sí Ọ̀ṣun State, Ekiti State, Ọ̀yọ́ State, Ogun State and Lagos State. Tá bá rántí pé láìpẹ́ yìí àwọn governors wọ́n pè fún security summit, and láti ìgbà tó pè fún security summit yẹn títí di wákàtí àìtí gbọ́n kankan mọ́ nípa èyí tí àwọn governors wa fẹ́ ṣe lórí the security summit tí wọ́n pè ìyẹn àwọn Southwest governors. Tẹ́ bá rántí pé they had a security summit in Lagos State, and this is what we heard after that summit. My crypto in 8 steps. Create your account and verify your identity. Then this was what we heard from them. Lagos State governors of the 6 Southwest states have agreed to establish a joint security monitoring team to tackle interstate security challenges and food monitoring team to address rising inflation. These resolutions were part of the outcome of their meeting held at the Lagos House. Senior correspondent Adedoja Salamadeni has details. This is the second time the forum is meeting. The last was in June 2024. At the last, some of the governors were absent, but this was attended by Governor of Ondo State, Noki Ayedatiwa, Governor of Ogun State, Dapo Abiodun, Governor of Ekiti State, Abiodun Ibanji, Governor of Oyo State, Seyi Makinde, and Governor of Osun State, Ademola Adeleke. The meeting commenced at exactly 12:14 p.m., but the media was excused shortly after. As you can see, they all took this meeting very, very seriously. After meeting behind closed doors for over 4 hours, the host Governor Babajide Sanwo-Olu briefed the media. A communique outlining their resolutions and decisions on key issues affecting the region topped their agenda. But first, they commended President Bola Tinubu for economic stability. Forum commends His Excellency President Bola Ahmed Tinubu for the economic stability and improvements recorded across the nation, particularly in the sustained supply and distribution of petroleum products and the stabilization of the exchange rate. The forum urges citizens to continue supporting the President's effort at strengthening the economy and improve the overall well-being of all Nigerians. The forum applauds the federal government for the successful implementation of the student loan scheme. The question now is, after what is a summit, this was almost a month ago. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ nígbà tí wọ́n ṣe security summit. But
it seems that gbogbo wọn ti lọ sùn again, while many of àwọn èèyàn wa nílé ẹ̀rù ń bà wọ́n, àyà wọn ń já, wọn mọ tó ń bọ̀. The Southwest governor established a joint security summit to counter ISWAP threat in the Southwest, nílẹ̀ Yorùbá. Nigerian Southwest governors condemned the ISWAP and promised to deploy advanced technology, including area surveillance system, to enhance security. Ìbéèrè tá à ń bi àwọn governors wa ni pé ṣé wọ́n ti bẹ̀rẹ̀ surveillance yìí àbí a ṣì ń dúró pé kó dé ni? Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́, the governors from the Southwest Forum has announced the establishment of a joint security summit team to combat the security threats in the region, particularly in response to the activities of the Islamic State Western Province. Àwọn tó ń pè ní ISWAP, àwọn yẹn burú bí ṣọpọ̀nà. Àwọn èèyàn bá yàn ṣeré rárá. Àwọn ISWAP, àwọn tó yàtọ̀ sí Boko Haram àti Lakaruwa. The decision was reached at the forum's meeting that was held a month ago at the governor's office ní Aláwùsá ní Ìkẹjà, èyí tí Sanwó-Olú tó pè rẹ̀ ní Sanwó-Olú tó pè àwọn governors tó kù àti dancing senator, àwọn olórí burúkú governor tẹ́ ní ṣoríire tí Ògúnlákayé gbọ́dọ̀ pa gbogbo ilé ẹ̀ kankan ni, tí wọ́n ń pa ọmọ Yorùbá lójoojúmọ́ tí ẹ dákẹ́ tẹ́ ṣe kankan sí. Ògúnlákayé gbọ́dọ̀ pa gbogbo ẹ̀yin governors àtẹ̀yin deputy ẹ̀ ní ṣoríire látòkè délẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀. Torí pé tó bá jẹ́ pé èèyàn dáadáa ni yín ni, ó jẹ́ kí wọ́n gbé àwọn ìyàwó yín àtàwọn ọmọ yín kó máa pa wọ́n lẹ́yẹ kọ̀ọ̀kan, bó ṣe ń pa àwọn èèyàn ní Àkúrẹ́, bó ṣe ń pa àwọn èèyàn ní Oǹdó, bó ṣe ń pa àwọn èèyàn ní Èkìtì, ní Ọ̀ṣun, tí gbogbo yín dákẹ́ torí ẹ̀yin ní security ẹ fi ń protect àwọn family yín. Tó bá jẹ́ pé èèyàn dáadáa lẹ́yìn ni, kò jẹ́ kẹ́yìn ti empower many people láti combat insecurity, gbogbo yín dákẹ́ torí pé wọ́n ti gbé àwọn ìyàwó yín. Ó jẹ́ kí Fúlàní gbé ìyàwó yín, kó dó ìyàwó yín, kó pa ìyàwó yín lójú yín, kẹ́ lè mọ bó ṣe rí lára àwọn tí wọ́n ti pa. Ẹ jẹ́ ká continue. It is a communique that was issued at the end of the meeting. The governors comprising the leaders of Lagos, Ogun State, Oyo State, Osun State, Ekiti State, Ondo State, àwọn Kwara àti Kogi, àwọn èèyàn tẹ̀ bọ́dà. Ṣé wọ́n ń ṣọmọ Yorùbá? Ṣé Kwara ò kí ń ṣọmọ Yorùbá? Ṣé Ogun State ò kí ń ṣe Kogi ò kí ń ṣọmọ Yorùbá? Acknowledge the threat posed by ISWAP. So ẹ̀yin mọ̀ pé ISWAP wà nílẹ̀ Yorùbá, ẹ dẹ̀ dákẹ́. So kí ISWAP máa jí wa gbé, ká máa sọ ransom, kó máa dó àwọn èèyàn, kó máa pa àwọn èèyàn, kó máa fàdíyà. Gbogbo ilẹ̀ Yorùbá wà in danger. Àwọn tó wà nílé, àwọn ló wà in more danger because kí Fúlàní tó jí èmi gbé ní UK á pẹ́ díẹ̀. Ìjọ tí Fúlàní bá ti jí mi gbé, á jẹ́ pé MI5 àti security UK ó ti compromise nìyẹn because mo mọ̀ pé wọ́n ní jẹ́ kí Fúlàní kó jí èmi gbé. But àwọn èèyàn wa tó wà ní ilé kí la máa ṣe sọ̀rọ̀ wọn. Bàbá Akíntóyè dẹ̀ sọ fún gbogbo yín pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ jẹ́ ká divide Nàìjíríà. Tí olórí burúkú Tinubu àtàwọn ẹmẹ̀wẹ̀ tó bá lè fix problem tó wà nílẹ̀, ẹ jẹ́ ká divide Nàìjíríà kó lúkálùkù máa bá tiẹ̀ lọ́nà. Ṣé dandan ni ká wà nù Nàìjíríà tó lè protect àwọn èèyàn wa. Acknowledging the threat posed by ISWAP activities in the part of the Southwest, the forum strongly condemned any threat to the region's security and condemn it. Ṣé condemn lè máa ṣe ní àbí kẹ́ kó ìbọn jáde, kẹ́ kó gbogbo nǹkan jáde ká fi bá àwọn olórí burúkú yìí jà? Ẹ̀nẹ́ condemn ẹ̀ ń sọ̀yìnbó òfò káàkiri. Gbogbo yín pátápátá láti Sanwó-Olú títí dókè, ó yẹ kí Fúlàní gé orí gbogbo yín ni. Káwá áńgẹ̀ sí gbogbo expressway torí olórí burúkú ni gbogbo yín àtàwọn tó ti ṣe tẹ́lẹ̀ náà láti Ìbùkún Amósùn láti Fáyọ̀ṣe Ògúnlákayé máa pa gbogbo yín ni fún ìyà tẹ́ ń fi gbogbo ọmọ Yorùbá jẹ lójoojúmọ́ fún security threat. Tẹ́ bá tẹ́ fẹ́ divide Nàìjíríà torí olórí burúkú ni ìbẹ̀lẹ̀ yín ti ń jẹ. Ẹ ṣe security fún aráàlú náà. Ẹ fún àwọn aráàlú ní security. Tẹ́yìn ò bá fẹ́ divide Nàìjíríà torí ọmọ òfò ni yín, tẹ́ bá ń ṣe ọmọ òfò ni gbogbo yín gbọ́dọ̀ support agenda Bàbá Akíntóyè ni. Torí ọmọ àdánù ni gbogbo yín látòkè délẹ̀ yín governors yìí. Ògúnlákayé máa pa gbogbo yín lẹ́yẹ kọ̀ọ̀kan ni fún ìyà tẹ́ ń fẹ́ àwọn èèyàn wa jẹ nínú ilé. Torí pé ẹ mọ the needful, ẹ dẹ̀ ṣe. Acknowledging the threat posed by ISWAP activities in part of the Southwest, the forum strongly condemned any threat to the region's security. It encourages enhanced collaboration between the Nigerian police force and the local security force. Which local security force? Ẹ̀yin olórí burúkú.
ẹnu bàbá wa Kọ́lá ti gbọ́ pé Àmọ̀tẹ́kùn abẹ́ ti gbàgbé ṣé gbogbo yín ti gbàgbé pé Àmọ̀tẹ́kùn is as useless as tissue paper. Ẹ má bínú àwọn tó ń ṣiṣẹ́ nínú Àmọ̀tẹ́kùn, ẹ̀yin kọ́ là ń bá wí. The brand gangan là ń sọ. Tíyàn kan bá ń sọ fún yín pé Àmọ̀tẹ́kùn ṣe ń ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá, ẹ tutù ẹ̀ dànù, ẹni mi mo sọ bẹ́ẹ̀. Torí pé retired general Tógùn tí bá correct, àwọn ló jẹ́ ká mọ̀ pé Àmọ̀tẹ́kùn o kò ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá o. Àmọ̀tẹ́kùn ń bọ̀, mo fẹ́ lọ mú jáde. Ní 2020 wọ́n appoint bàbá yìí. Àmọ̀tẹ́kùn appoint ń bọ̀ as Àmọ̀tẹ́kùn ní this was 2020, 5 years ago. Àmọ̀tẹ́kùn Ṣèyí Mákindé olórí burúkú ọmọ àlè tó mọ̀ nípa bó ṣe fẹ́ wá pa Ìgbòho sínú ilé tó sọ̀rọ̀ tó dákẹ́. Àmọ̀tẹ́kùn wọ́n appoint General Tógùn as the chairman of the commandant. Ìyẹn níjọ́ náà lọ́hùn. Governor Ṣèyí Mákindé of Oyo State on Wednesday appoint the duo of General Olakunle Tógùn and Colonel Olayanju Bisiriyu Olayinka retired as the chairman and the commandant respectively of the state security network codenamed Operation Amotekun. The governor, in a statement signed by his special assistant Mr. Moses Alao, said, let's see that. Yeah, mutual muting para for more program. All right. Yeah, hold on. Yeah. All right, later. All right. The governor, in a statement signed by a special assistant, Mr. Moses Alao, said the retired military officers will oversee the initiative which was put in place to check insecurity. 5 years. Olórí burúkú gbogbo yín láti Ṣèyí Mákindé ẹ ní ṣoríire lẹ́yẹ kankan ni mo sọ fún yín. Fúlàní gbọ́dọ̀ pa yín, ó gbọ́dọ̀ pa àwọn ìyàwó yín, kó pa àwọn ọmọ yín, kó dó ìyàwó yín, kó wá gé orí yín, kó gbé fún wa. Torí pé ìkànnì yín 5 years àìtí lè resolve security ní Southwest. Kí ló dé? Tó lórí burúkú Buhari ò bá fún yín láyè, ṣèbó lórí burúkú Tinubu gbọ́dọ̀ fún yín láyè, ṣèbó ọmọ Yorùbá lẹ pé Tinubu. Ká tẹ̀ sọ pé Fúlàní ni Buhari, òun ò ní support agenda Àmọ̀tẹ́kùn. Ṣé olórí burúkú Tinubu náà gbọ́dọ̀ ṣe dìní fún ni? Ṣé ó dìgbà tó bá pa gbogbo wa tán? Ṣé ó dìgbà tó bá pa gbogbo wa tán kí gbogbo yín tó sọ̀rọ̀? Bàbá Akíntóyè dẹ̀ ń sọ fún yín pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ jẹ́ ká yanjú ẹ̀ ní tọmọlúàbí. Olórí burúkú gbogbo yín ẹ̀ ń ṣòfò káàkiri. Fúlàní gbọ́dọ̀ pa gbogbo yín lẹ́yẹ kọ̀ọ̀kan ni. Gbogbo yín governors àti deputy àti house of rep, gbogbo yín pátá yẹn olóṣèlú yẹn Fúlàní ló àwọn ẹ̀yin gan lẹ́ẹ̀kọ́ máa pa, kò ń ṣe àwọn aráàlú. Torí aráàlú òṣè ẹ̀yin gangan lẹ́ẹ̀kọ́ pa. Torí tó bá pa yín ni, bóyá tó bá pa governor kan, àwọn governor tó kù máa dìde wá mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò serious. 5 years lẹ́nà ẹ̀ fi bá wa set up Àmọ̀tẹ́kùn, àṣírọ́lẹ̀ pa fún wa. Torí pé bàbá yẹn ti jáde, bàbá yẹn ti wá sọ àṣírí tó wà nínú Àmọ̀tẹ́kùn fún wa pé irọ́ ni, kò sí nǹkan kan tó ń jẹ́ Àmọ̀tẹ́kùn, irọ́ ló wà ń bẹ̀. Ẹ fi parọ́ ni. Bàbá yẹn wá sọ fún wa pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí wọ́n ti invade gbogbo wa. Èmi kọ́ mo sọ 5 years ago, a wà ní 2025, ẹ set up nǹkan ní 5 years ago, dẹ̀ tí combat tí mọ̀tẹ́ ẹ̀kẹ́ ṣe, ẹ wá ń ṣe òfò káàkiri. Ó yẹ kí Fúlàní gé orí Sanwó-Olú lórí burúkú ọmọ àlè. Ó yẹ kó pa gbogbo ilé yẹ kọ̀ọ̀kan ni, torí ìkànnì yìí náà Fúlàní ò lè pẹ́ mi. Kí Fúlàní tó pa mí á jẹ́ pé mo wá sí Nàìjíríà nìyẹn. Fúlàní ò lè pa mí ní UK, bẹ́ẹ̀ ni mo sọ. Fúlàní ò lè wọnú UK, kò ń ṣe pé kò sí terrorist threat ní UK, bọ̀kọ́ tó wọlé wá pa mí sílùú yìí àtàwọn ọmọ mi àti ìyàwó mi ó máa pẹ́. So ìwọ tó ń wò mí tó ń sọ pé à ń ṣépè fún wọn, ogun lákàyè máa pàwọ́ náà tó bá jẹ́ pé ó wà in support of those olórí burúkú governors. Tẹ́ ẹ bá fẹ́ Yorùbá nation, ẹ fún àwọn èèyàn wa ní security now. Tẹ́ ẹ bá fẹ́ Yorùbá nation, ẹ̀yẹn fi Yorùbá nation sílẹ̀ fáwọn àti Ìgbòho àti bàbá Akíntóyè, àwa mọ bí ta máa bá yín dé. But ẹ ṣe security faraàlú intanṣọ nìyẹn olórí burúkú ní gbogbo yín. Ẹ̀gbọ́n tí General Tógùn sọ lọ́dọ̀ brother wa kíni ẹ̀tẹ̀ ń jẹ́ Edmond Obilo, ẹgbọ́n tó sọ, èmi tó kúkọ́ ni mo sọ, ẹja gbọ́. Until recently was the chair of Amotekun in Oyo State, right? Yeah, for some time.
are present. So what can you say about For your safety, please cross the security cycle lane with caution. around Oyo State and Amotekun? Ẹgbọ́ security bàbá yìí ló máa ṣàlàyé until I left. Security was still not okay. Security was not okay. Kí ló dé tó ṣe wà okay? There's the influx of these Fulani herdsmen. Influx of Fulani herdsmen. And I was shouting. I gave a lecture somewhere. General Togun ni o, the chairman of Amotekun tẹ́lẹ̀. He said if you are fighting security Ẹgbọ́ o. and it lasts more than 4 weeks, the government is behind it. So that means pé gbogbo àwọn South West governor mọ̀ nípa security, ogun máa pa gbogbo yín ní ẹni sóríire, ìkànnì wicked people. The federal government was behind the influx. Àti mọ̀ yẹn tẹ́lẹ̀. Ṣé ìbéèrè nísìn ni pé ṣé President Tinubu náà tún mọ̀ nípa influx of terrorists ni? A mọ̀ pé Buhari ló kó wọn wọlé pẹ̀lẹ́ Rufai àti Ganduje àtàwọn olórí burúkú Sultan of Sokoto tó péré ní Sultan Devil of Sokoto. Ṣé President Tinubu náà tún wá ń ṣèkà fún ọmọ Yorùbá ní pé kó máa pa wá lójoojúmọ́? Ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó bá tún sọ̀rọ̀ 2027 Ògún gbọ́dọ̀ pa yín náà ni. Fúlàní gbọ́dọ̀ pa yín kó dóyàwó yín kó ṣe jàǹbá fún gbogbo yín. Gbogbo ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó bá tún sọ̀rọ̀ 2027 tí Tinubu ò resolve security nílẹ̀ Yorùbá, especially ẹ̀yin tẹ́ jẹ́ diaspora, ẹ̀yin wicked bastard, ẹ̀yin gangan lẹ bẹ̀rẹ̀ sí support Tinubu, tẹ́ ń sọ fún Tinubu pé kó go ahead, tẹ́ ń tọ́ àwọn èèyàn nílé, gbogbo yín wà lábúrọ̀dì nísìn, Fúlàní ò lè pa yín, kò lè dóyàwó yín, kò lè dó àwọn ọmọ yín. Ẹ̀yin lọ síbi iṣẹ́, ẹ̀ ń lọ sí school, àwọn èèyàn wọ̀ lè lọ síbi iṣẹ́, wọ̀ lè lọ sí school, Fúlàní pa àwọn èèyàn torí ibi iṣẹ́ kan ta ní nílẹ̀ Yorùbá, iṣẹ́ àgbẹ̀ là ń ṣe, kò síṣẹ́ kankan mọ́. Àwọn èèyàn wọ̀ dẹ̀ fi lọ join politics because olè àti jàgùdà ló wà nínú politics. Gbogbo yín tẹ́ support Tinubu, tó bá bí gbogbo yín ẹ tún jáde kẹ́ campaign fún Tinubu ní 2027, a máa gbéra wa ṣépè lórí social media yìí ẹ̀ ní sóríire gbogbo yín tẹ́ ẹ̀ dọ́sí Tinubu. Torí Tinubu wà lórí oyè nísìn, àmọ́ wúlò lórí burúkú ẹ̀, àmọ́ àǹfààní òṣì tó ṣe fún wa nísìn, kò ṣàǹfààní kankan fọ́mọ Yorùbá, ó ti bọ́dà kò fún wa níná, ó tún fi security ó tún fi jẹ wá níyà. Ọlọ́run máa ṣe jàǹbá fún gbogbo yín ni, fún ìyà tẹ́ ń fi hàn yín jẹ, torí pé gbogbo yín pátápátá lẹ mọ̀ òtítọ́, lẹ mọ̀ tẹ́ ẹ kẹ́ ṣe, ẹ wá ń fìyà jẹ gbogbo wa. Tí wọ́n bá bí diaspora kan dá kẹ́ campaign fún Tinubu kiri yín, a máa porúkọ yín lórí social media ní ẹ̀ ní ṣoríire tó bá bí yín dá kẹ́ ṣe campaign kankan fún Tinubu ní 2027. Àárín nǹkan tá a máa bára wa fà ní abroad yìí lórí social media yìí, a bára wa fà tó nǹkan lẹ̀ tẹ́ ẹ bá sọ fún Tinubu pé kó beef of security nílẹ̀ Yorùbá. Kẹ́yìn ò bá fẹ́ Yorùbá nation, ṣé kò gbọ́dọ̀ ṣe security fúnlẹ̀ Yorùbá ni? Ṣé bẹ́ẹ̀ ṣe ń gbé abroad nìyẹn? Ẹ̀yin olórí burúkú diaspora ìkà, ẹ̀yin wicked people, ẹ̀yin ò lè padà lọ sílé, ẹ jókòó sí America, ẹ jókòó sí Canada, ẹ̀ ń support APC òfò. Ó lè ní gbogbo yín ẹ̀ ní ṣoríire gbogbo ẹ̀yin diaspora tẹ́ bá ń support wọn fún 2027 again. Security is a big threat. Kò sílùú tí security bá ti wà in danger, kò sẹ́ni kankan tó máa lọ sẹ́niwẹ̀. Iṣẹ́ kan ta ní nílẹ̀ Yorùbá, iṣẹ́ farmer náà ni, iṣẹ́ àgbẹ̀ náà ni. Àwọn yẹn wọ̀ lè lọ sóko, ẹ̀gbọ́n tí bàbá ìsọ̀lẹ̀ nǹkan sí. When you say Fulani herdsmen, men with cow. No, ó tún béèrè. They call them Fulani herdsmen, someone they don't. They are terrorists. They don't have cows. But they were coming fully armed. Fully armed. AK-47. AK-47. Buhari government was involved. Wait. Buhari government was involved. Má dá dúró. That time. Ìbéèrè ni pé ṣé Tinubu government náà tún mọ̀ nípa Fulani herdsmen ni? Torí herdsmen lẹ́yìn pé wọn àwọn amọ̀kúwọ̀ kì í ṣe herdsmen. They are full-blown terrorists. Everybody knows that. International community knows that. United Nations knows that. Yet everybody keep quiet. Mo náà yìí governors ẹ̀ ní ṣoríire. Bẹ́ẹ̀ ṣe ń ṣèkà fún wa tẹ́ ẹ̀ fún wa ní security ẹ̀ ní ṣoríire. Tẹ́ bá ṣoríire lálẹ́ ẹ̀ ní ṣoríire lọ́sùn. Ṣẹgbọ́ wọ́n ní that time olórí burúkú Buhari ó ní kí everybody submit ìbọn wọn, ó ní kí gbogbo Nigerians kó submit ìbọn tó bá ní lọ́wọ́. License kan ni mò ń sọ because àwọn Nigerians kankan ní ìbọn lọ́wọ́, ó ní kó submit ẹ̀. Ṣèbí mọ́tò tó bá ń rìn lọ lójú títì tó bá ní AK-47 nínú mọ́tò ẹ̀ tó ní pump rifle tí Fúlàní bá attack wọn àwọn náà fire padà. Many vehicles wan travel, kò sí security lójú títì,
àwọn people in wọṣọ military wọ́n kidnap àwọn èèyàn almost on a daily basis. Ẹ̀yin olórí burúkú governors ẹ̀ dákẹ́, Fúlàní máa dóyàwó yín, ó máa dó àwọn ọmọ yín, ó máa gé yín lórí. Wicked people. Ẹ jẹ́ àgbọ́n tí bàbá yìí sọ. Now, people were complaining that time. I'm saying this thing. There was a meeting in Kano. Ẹ máa gbọ́. They said they are full now. Fulani National Movement. In their communique that time, this is about 5-6 years ago, that Allah has given them the land of Nigeria. Ṣé gbọ́? Ṣẹ̀rí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń sọ pé rọ́lá ń pa Fúlàní ò lè ṣe kankan. Wọ́n ní Allah ti fáwọn ní ilẹ̀, àwọn làwọn ní ilẹ̀ wa. Àwọn dẹ̀ máa gbalẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́. Túbọ̀ máa sọ pé Yorùbá nation kan ló fẹ́, Ọlọ́run jẹ́ kó pàdé Fúlàní. Ọlọ́run jẹ́ ó pàdé Fúlàní, wà wá mọ̀ pé wọ́n ṣeré. Dangote Fúlàní ni, Rabiu Fúlàní ni, agenda kan làwọn yẹn ọ̀tọ̀. Fúlàní inú igbó ọ̀tọ̀, Fúlàní tó ń destroy economy ọ̀tọ̀, olórí burúkú Dangote ó di monopoly kalẹ̀. Kò jẹ́ kọ́mọ Yorùbá business kankan kó gbérí mọ́. Òun náà ni sugar, òun náà ni rice, òun náà ni kùnú, òun náà ni gbogbo ẹ̀. Kí ló dé? Kí la ṣe fún yín? A náà ṣe Nàìjíríà mọ́. A náà ṣe Nàìjíríà mọ́, ẹ fi wá sílẹ̀ kó lúkálukú lọ ṣe tiẹ̀. Kí Fúlàní ṣe tiẹ̀, kí Yorùbá ṣe tiẹ̀, kí Ìgbò ṣe tiẹ̀. Bọ̀ ìyẹn lórí burúkú ọmọ Yorùbá kan pé máa sọ fún wa pé ká shut up. Ogun máa pa gbogbo. Níta máa bára wa fà ní 2025 yìí. Èpè la máa fún yẹn ní ṣoríire gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń sọ pé ẹ wà against Yorùbá nation. Ẹ máa ní Yorùbá nation yín yẹn. Fúlàní gbọ́dọ̀ do yín ni kó pa yín kó gé yín lórí. Torí wọ́n máa ń do ọkùnrin náà tó bá rò pọ̀ obìnrin nìkan ló ń do. Ní 2018 agbọ́lẹ́nu ìyá wa yẹn. Wọ́n ń do ọkùnrin torí gé pọ̀nù wọn. Àwọn olórí burúkú. Àwọn ẹranko ṣe ẹ̀ka ṣerú àwọn ilé ẹ̀ka máa gba gbé ká máa jọ gbé papọ̀. And that they have told all Fulani West African Submission and Central Africa to start coming to Nigeria. Wọ́n ní wọ́n ti oya. What Allah has given them as Imagine Fúlàní sọ fún gbogbo Fúlàní tó wà ní West Africa pé kó máa bọ̀ ní Nàìjíríà pé Ọlọ́run ti fáwọn ní ilẹ̀. Ẹ̀yin dẹ̀ ń sọ ẹ̀ ń jí. Ẹ wá kọ́ ọmọ yín lọ sí ẹ̀yin tẹ́ wà ní diaspora ẹ kọ́ ọmọ yín lọ sí Nàìjíríà for holiday. Wà á dẹ̀ sọ pé ó fẹ́ Yorùbá nation. Ọlọ́run jẹ́ kó padà wálé. Torí a mọ̀ pé many of you tẹ́ ń support Tinubu yìí. Ìkànnì yín. Torí ìwọ tó wà nílé tó ní ó fẹ́ Yorùbá nation Ọlọ́run á jẹ́ kí Fúlàní pàdé ẹ wà wá mọ bó ṣe ń lọ. That's the land of Nigeria. And that when they are coming, they should come fully armed. That's the only language Nigerians understand. Violence. It is their communication. All that time, people were shouting. Buhari didn't say a word. Buhari ò lè sọ nǹkan kan torí Fúlàní ni Buhari olórí burúkú ni. Olórí burúkú ni Buhari kò ní sọ nǹkan kan. Kí lẹ expect kó sọ? People challenging once. Why are these people who carry AK and he said they are using it to protect their cows? Was it true? Of course, that very, very false. Now, Buhari, I know he has a very close relationship with the Bishop of Canterbury. Ṣẹ̀rí Bishop of Canterbury olórí burúkú nìyẹn àti lè lọ. Bishop of Canterbury yẹn olórí burúkú kan náà lòun àti Buhari ọ̀rẹ́ Buhari ni àti lóun lọ níbí báyìí. Torí pé àwọn ọmọ tí wọ́n ń tọwọ́ bọ̀ dé wọn Bishop of Canterbury àti lè lọ òun lélẹ̀ ọ̀rẹ́ Buhari gidi ni. Òun àti Buhari báyìí 5 and 6 ni wọ́n. Bàbá yìí wá sọ pé nígbà tí Buhari wá sí London ṣẹ̀rí olórí burúkú àwọn méjèèjì àwọn born bastard ṣẹ̀rí àti lé òun lọ because àwọn èèyàn kan wà tó máa ń tọwọ́ bá àwọn ọmọ nídìí to protect so definitely ó protect Buhari náà àmọ́ tí Buhari and this man ó ti ṣiṣẹ́ ní Nàìjíríà rí ní Shell ìyẹn Bishop of Canterbury ọ̀rẹ́ Buhari gidi ni àmọ́ relationship tó wọn àti Buhari ní kò sígbà tí Buhari wá sí London tí kò lọ kí Buhari ẹ wá gbọ́n tí General Togun tó sọ ẹgbọ́n tó sọ níbí báyìí. Now when he went to UK, okay, during one of his period of treatment, he told Bishop of Canterbury okay that it is not
Fulani herdsmen that are killing people. Chegbo. There's some group trained by Gaddafi. Chegboro. Who the Gaddafi has armed. They are the one that infiltrated the Fulani herdsmen. They are the one doing the killing. But what did you discover? I was discovering somebody one day. He was here. I said, come. You are very close to Buhari. Go and meet him. The general is a soldier for life. Ask him that in the military, when foreigners enter your territory, carry arms, what is it you are told in the military? They are described to us as invaders. Invaders. Now, let me remind you what Malafia, Dr. Malafia, ẹ̀gbọ́n tí Dr. Malafia sọ níjọ́ náà lọ́hùn kó tó di pé wọ́n pa Dr. Malafia nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó ń wọlé wá pa wá, ẹ̀gbọ́n tí Malafia sọ nígbà náà lọ́hùn. Abacha. And people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? General Abacha famously said that if an insurgency lasts for more than 2 days, the government goes. That is the real and the truth. And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. 1 or 2 who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. Phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. This is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Igbowo ló slow wọn down ni kò jẹ́ kó wọlé sí wa lára ní 2022. Ọmọ Adéyẹmọ Igbowo òun ló stop wọn. Òun ló sọ fún wọn pé ẹ tó bẹ́ẹ̀ sẹ́ pé kẹ́ wọlé wá pa wá. Olóyè ọmọ Adéyẹmọ ni ká dúpẹ́ fún. Òun ni ó stop wọn tí kò jẹ́ kí wọ́n wọlé tán sí wa lára ní 2022. Ìta ń sọ ìkọlà máa sọ nísìn. Ìgbòho ni ká dúpẹ́ fún. Òun ni Ọlọ́run rán sí wa. A dẹ̀ ń sọ fún yín pé Nàìjíríà kì í ṣe country. Ẹ ń bá wa argue. Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? Okay. We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria sat down to agree if they want to be Nigeria. It is the white man that create Nigeria. Britain will create Nigeria. So I dúpẹ́ fún Chief Sunday Igboho, jẹ́ come of our time. Òun ni ká dúpẹ́ fún. Òun ni ká máa dúpẹ́ fún tó slow down ogun tó fẹ́ wọlé wá pa wá. Igboho ló slow it down. And we will continue to be grateful to him and Baba Akintoye, because the agenda of the Fulani was to wipe us off completely, was to kill us, to destroy us. But Igboho said, no, this cannot happen. We cannot sit back. And Igboho took it upon his own. Tẹ́ bá ń dúró fún Ìbà Gani Adams, ẹ máa dúró pẹ́ torí ẹ máa jẹ́ kó pa gbogbo wa tán, Ìbà yẹn ò ní sọ̀rọ̀.
èmi ò mọ tí bá ṣì ń ṣe lẹ́kọ̀ọ́ nísìn ó yẹ kó ti relocate padà sí Àkúrẹ́ ní àkókò ibẹ̀ ló yẹ kó máa gbé nísìn kò ní business lẹ́kọ̀ọ́ because there is no threat in Lagos State ìlú ẹ̀ ní threat wà. Iba should return ẹ sọ fún Iba Gani Adams kó return back to Ondo State. He has no more business in Lagos State because if not kó tó dé ìlú ẹ̀ wá ti pa gbogbo àwọn aráàlú ẹ̀ tán because I don't know what he's doing in Lagos State. Ẹ já gbọ́ àwọn olórí burúkú àwọn Fúlàní. Mutanen zanga-zanga mun ji kuna yaba Muhammadu Bello Turji to muna godiya Allah sa alheri mutanen zanga-zanga mun gode Turji na kawo gaisuwa ku turo ma akawo yana so mako ne abu wabarakatuhu mutanen zanga-zanga mun ji kuna yaba Muhammadu Bello Turji to muna godiya Allah sa alheri mutanen zanga-zanga mun gode Turji na kawo gaisuwa máa sọ pé Koiki rọ́lẹ̀ ń pa àbí bẹ́ẹ̀ kọ́ ṣèbí nǹkan tẹ́ máa sọ nìyẹn ẹ máa ní rọ́lá ń pa kò sí nǹkan kan àbí mẹ́wàá dẹ̀ ń ṣẹlẹ̀ lójoojúmọ́ wọ́n ń wọlé wọ́n pa wá Ìgbòho jáde ó ní kò jẹ́ kó rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká stop ẹ̀ ẹni Ìgbòho kó shut up àbí ẹni Ìgbòho kó shut up pé kí ló dé wàhálẹ̀ ti pọ̀ jù wọ́n bu wọ́n ní tó ń jẹ ló máa wá olówó ni ọlọ́lá ni Ọlọ́run fún lọ́mọ ọmọ tó pọ̀ ní Germany bẹ́ẹ̀ ni Ọlọ́run ti ṣe fún ìtọ́lọ́run ṣe fún ẹ máa fi tiẹ̀ máa fi tọrọ ni ó yẹ ní sèto máa fi tiẹ̀ máa fi tọrọ 1 million Fúlàní ò lè dá dúró bẹ́ẹ̀ ni mo máa ń sọ 1 million Fúlàní wọ́n lè dá Ìgbòho dúró ọmọ tó ń pè ní 1 million 500 security àti machinery lọ́kọ́lọ́ba nílé ní July 1st 2021 wọ́n fi pa sílé Ọlọ́run ní òun lòun ní ẹ̀mí Ìgbòho ẹ̀mí ẹ̀ kò sí lọ́wọ́ Buhari kò sí lọ́wọ́ Tinubu kò sí lọ́wọ́ Ṣèyí Mákindé kò sí lọ́wọ́ ọba kankan ẹ̀mí Ìgbòho ó wà lọ́wọ́ òun ikú kan rẹ̀ nípa àdè máa tẹ̀lé délẹ̀ lérí ni láṣẹ̀dùmarè a máa jọ délẹ̀ lérí ni pẹ̀lú bàbá kí tó ya tèmi àti wọ́ ìwọ ọmọ Yorùbá tó wá ń tako Ìgbòho ó kù wọ okùn Ọlọ́run gbóhùn sókè Ìgbòho ṣá ọkùnrin ni Fúlàní 1 million ká ṣe wọ́pọ̀ ẹ̀dá lóhùn bẹ́ẹ̀ ni Buhari ní kó pa Kánú olórí burúkú Màlàmí ó ti kó lọ Saudi Arabia olórí burúkú Buhari bolówà ṣùgbọ́n sọ pé ẹni kò kàwé ẹni literate ni ẹ̀yin professor ẹ̀yin master degree holder ẹ̀yin olórí burúkú àbí ẹni kò kàwé ẹni literate ni ẹ̀ẹ́dẹ̀ rí solution sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ẹ̀ẹ́rí solution sí akọni ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn látijọ́ tó ti ń pa àwọn èèyàn ní sàríyàn ọkàn tó jáde nísìn àwọn tó máa ń dẹnu tátátátá lórí group àwọn máa lè àtọkùnrin àtọbìnrin ẹ̀yin olórí burúkú ẹ̀yin born bastard ẹ tẹ̀ jáde kẹtẹ lọ perform miracle díẹ̀ ká tẹ̀ rí yín ẹ rò pé easy ni ọkùnrin mẹ́ta times 1 million Ìgbòho inú group ní gbogbo yín ti ń dẹnu òfò ẹ jáde kẹ lọ ṣe tí Ìgbòho ṣe bí bàbá yín dáwọ bí màmá yín dá ni mo sọ ẹ lè ṣe tí Ìgbòho ẹ tẹ lọ blọọkì títì kẹ sọ fún gọ́vnà pé ẹ nígbà pé wọ́n ń pa àwọn èèyàn yín ẹ lọ máa múra sílẹ̀ fún night vigil ó súnmọ́ bọ̀ ni ẹ ṣáà support àwa ká tètè ra ticket torí mi ò ní business kankan tí mo ṣe nínú UK mo ti sọ fún yín tẹ́ bá ti ra ticket àjókòó sí bíbá yìí ni àjọ máa ṣe láti bíbá yìí bọ̀ ẹ̀yin tẹ́ bá fẹ́ ká lọ ẹ sanwó fún ara ticket torí pé ẹ ń support gbogbo church àwọn church ò dé pariwo pé ká break Nàìjíríà nísìnyí torí àwọn church náà inú Nàìjíríà náà ni gbogbo wọn ti ń jọlá miracle ni gbogbo tó ń ṣe wá miracle ni bíyàn bá síkì miracle ni oníṣẹ́ miracle ni àwọn èèyàn ti lọ síbi iṣẹ́ nísìnyí àwọn èèyàn ti lọ sí school gbóhùn sókè Ìgbòho lẹ́ẹ̀kan sí mo sì ń gbádùn ọmọ aládìkún fún rẹ̀ ẹ ní dá lóhùn lónìí kọ́
Nàìjíríà tó ti finish wọ́n gbé fún Tinubu a sọ fún Tinubu náà dẹ̀ pín Nàìjíríà kò sí nǹkan kan tó fẹ́ mú mọ́ nínú Nàìjíríà ó ti di president ìyẹn máa wà nínú ìtàn pé nígbà tí Tinubu tí Nàìjíríà wà nígbà kan òun náà di president kí ló túkù tó ń wá àwítán ọmọ ẹ̀ jáde ọmọ òfò ó ní bàbá òun ni the best president so far olórí burúkú ọmọ játijàti ọmọ ọ̀ràn kíran ó yẹ kí Fúlàní gé orí ẹ̀ ní Ṣèyí Tinubu kó bá wa gé orí ẹ̀ yẹn ọmọ òfò ó ra lé sí St John's Wood níbí báyìí olórí burúkú ọmọ Yorùbá tó ń bú mi ò ní ṣoríire almost $1 million $1 nílé tí Ṣèyí Tinubu ní ṣebí ẹ ti rí fídíò yẹn mo ti bá yẹn repost again ẹ máa bú mi èmi ti jẹun láàárọ̀ yìí kí n tó kúrò nílé ìyà ò lè jẹ mí àwọn ọmọ mi ti lọ sí school láàárọ̀ yìí ìyàwó mi ti lọ síbi iṣẹ́ ṣé bẹ́ẹ̀ náà lórí lọ́dọ̀ tiwọn náà mọ òfò tá à ń sọ fún yín pé kájọ sowọ́ papọ̀ pẹ̀lú Ìgbòho àti bàbá Akíntóyè ká gba Yorùbá nation ẹ̀ńdẹ́nu tọ́tọ́tọ́tọ́tọ́ Koikimedia shut up ìyà ò lè jẹ mí 1998 mọ̀ sí mi ti mọ̀ pé Nàìjíríà lórí burúkú country ni jungle ni kò ń ṣe zoo àwọ̀ pé ní zoo mọ̀ 1998 ni mọ̀ sí mi ti gbé mi sá kúrò Nàìjíríà olórí burúkú ọmọ òfò tí mọ̀ sí mi bá tẹ̀ wá mọ̀ pé Nàìjíríà yẹn máa rí bó ṣe rí yẹn ni wá ti wá bí mi sí bíbá yìí ní 1970 ṣe bí mi náà kọ́kọ́ bí kọ́ tó bí younger sister mi 1982 lọ bí last born wá sí ìlú yìí on private kò ń ṣe NHS ó ní ṣoríire ìwọ tó bá point finger sí Koikimedia bá bẹ́ẹ̀ àti ìyá ò ní ṣoríire wọn ò ní kúre níbi tó wà ọ̀nà àwọn ọ̀làṣù yìí àfi tó bá yẹ mo dẹ̀ ní gbogbo ẹni tó bá náà ń ṣe Yorùbá nation tí kò ṣe tọkàntọkàn ikú gbọ́dọ̀ pa ni gbogbo ẹni tó bá ń parọ́ fún àwọn èèyàn pé à ń ṣe Yorùbá nation tó ẹ̀ ṣe ó bẹ́tà kẹ́ má ṣe Yorùbá nation ilẹ̀ máa yọ̀ yín ni including Ọláyọmí Kóìkì ní ṣoríire ẹ̀yin bomb bastard ó kù díẹ̀ níta máa bá yín fà lórí social media ẹ̀ka tó gba country wa bí ọkọ̀ bá complain pé Bọ́ládé o gbéṣẹ́ kan fún wa ni ta ló gbéṣẹ́ fún ìwọ ṣe ọmọ Yorùbá sórí ìgbà tó bá pa family tiwọn kó tó dìde àwọn èèyàn ló ń lọ sí school nísìn ṣẹ́rí àwọn ọmọ school ló ń lọ yẹn àwọn ọmọ ló ń lọ sí school káàkiri yẹn ìlú òfò gbóhùn sókè olóyè Ìgbòho kí n gbọ́wọ̀n ẹlẹ́ǹkan sí mo gbádùn ẹ̀. ọmọ ló ń lọ sùkúù káàkiri yẹn gbogbo tí bàbá wó lọ́wọ́ fi ṣe. a lè ṣe wọ́pọ̀ nígbà tó yẹ kó lórí burúkú làwọn ọmọ Yorùbá tàbá ní ká lọ straight forward bá ní ká lọ backward wọn náà fẹ́ Nàìjíríà ló máa pa gbogbo yín gbogbo ìjọba náà fẹ́ Nàìjíríà pa tó pa yóò máa pa ìyá yóò máa pa bàbá yín ni èèyàn mọ àlè èèyàn lórí burúkú. ká kúrò ní Nàìjíríà. bọ́ ti parí ẹ̀ wọ́n sókè lẹ́ẹ̀kan sí Ìgbòho ṣá ìwọ̀n ti Koikimedia a lè pa bí ṣúgà ni kò dẹ̀ sí ìwọ̀n lè ṣe bẹ́ẹ̀ sàṣẹ́mi àti Ìgbòho ẹ̀ lè yà wá bẹ́ẹ̀ ni mo sọ fún yín èmi àwa náà dúró kò ṣe pá múlẹ̀ bẹ́ẹ̀ rán anything ẹ̀ lè yà mí àti Ìgbòho kò sí ọ̀rọ̀ tẹ́ lè sọ ẹ lè yà wá méjèèjì torí 5 and 6 ni wá ẹ lè yà mí àti bàbá Akíntóyè ẹ lè yà mí àtàwọn ọmọ Yorùbá ẹ ní sórí mo ní gbogbo ọmọ Yorùbá tó bá náà ń ṣe Yorùbá nation tó ṣe dáadáa àti Ọláyọmí Kóìkì àti gbogbo staff ẹ ilẹ̀ máa yọ gbogbo wa ní tó bá wá rí bẹ́ẹ̀ fẹ́ mi gbogbo ẹ̀yin náà tẹ́ bá náà ṣe Yorùbá nation tẹ́ ẹ ṣe tọkàntọkàn tẹ́ tún sọ pé ẹ fẹ́ restructure tẹ́ tún sọ pé ẹ fẹ́ politics ilẹ̀ máa yọ gbogbo yín ni ọ̀rọ̀ politics kan ló kàn nísìn kólúkálukú lọ máa múra sílẹ̀ ẹni máa kú ẹni máa yè lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí ẹ ní sóríire ẹni máa kú ló máa kú ẹni máa yèrú ẹni tó bá kú a máa jẹ ni ká máa jẹ Yorùbá nation lọ táwa bá kú bá lọ náà nìyẹn ẹni sóríire ẹrù pa à ń ṣeré lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni ẹ̀yin governors òfò mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá dáadáa mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nínú àwẹ̀ ẹ wá máa bá wa gbàdúrà pé níwọ̀nba tó kù tá a fẹ́ jáde fún night vigil yìí kí àwọn màláìkà ńláńláńlá kó fi àbọ̀ ẹ̀ kó fi bò wá nígbà tá a bá ti jáde fún night vigil kí àwọn màláìkà dáadáa kó sọ̀kalẹ̀ kó gun ọ̀run sọ̀kalẹ̀ kí gbogbo nǹkan sọ̀kalẹ̀ kí gbogbo àwọn ilẹ̀ Yorùbá òṣàlẹ̀ Yorùbá kó dìde ní gbogbo everywhere ní hooks and corners if not Fúlàní máa pa gbogbo wa tán pátá ni kò lè rí mi pa èmi ò sí Nàìjíríà kí Fúlàní tó pa mí ní UK á jẹ́ pé UK government ti compromise nìyẹn mo kí ìyá mi dáadáa mo kí àwọn ìyàwó mi mo kí àwọn ọmọ Oòduà mo wá kí gbogbo ọmọ Yorùbá tó ń fi tọkàntọkàn tẹ́ ń náwó tẹ́ ń nọ́ra tá à ń ṣe wàhálà àjọmọdélẹ̀ lérí ni ẹ̀yin governors yìí tẹ́ ẹ̀ bá wa fọwọ́ kun ẹ̀ ní bá wa délẹ̀ lérí Ògúnlákayé máa pa gbogbo yín ni mo kí gbogbo alẹ́ nǹkan sí o ire o.